mo gbọ́ pé Bọ́lá Tinubu ṣubú l'Àbújá àánú ọmọ Nàìjà ṣe mí ó jẹ́ ohun tó bani nínú jẹ́ gidigidi ohun tó ṣe Bọ́lá Tinubu kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí àìsàn kọ́ àìlera kọ́ ẹ jẹ́ á gbàgbé ọ̀tẹ̀ àwọn èèyàn kan sọ pé orí àwọn èèyàn tẹ́bi ń pa ló mú un irọ́ o ṣíṣubú Bọ́lá Tinubu ó ṣèèṣì ni agbádá ló kọ́ bàbá lẹ́sẹ̀ mistake tó ṣe ni pé ó yẹ kó fa agbádá sókè tó bá fẹ́ gòkè ọmọ Yorùbá kò tọ́ sí yín lẹ́nu láti ṣe yẹ̀yẹ́ ẹ jẹ́ ká gbà pàṣìṣe ni kágbádá ó kọ́ ni lẹ́sẹ̀ kò jẹ́ nǹkan tuntun irú agbádá Arẹ́gbẹ́ṣọlá àti ṣòkòtò tí ọ̀kan lẹ̀ ló yẹ kí Tinubu ọmọ wọ̀ lọ́fíìsì kò sí ní tó ní kí pírẹsidẹ́ǹtì Yorùbá ọmọ wọ ṣòkòtò àti bùbá ṣé dandan lágbádá ni Ṣèyí Mákindé Fáyẹmí Fáyòṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbà aṣọ bẹ́ńbẹ́ ni wọ́n fi ń sakọ compulsory kọ́ kí pírẹsidẹ́ǹtì ó mọ̀ wọ agbádá lójoojúmọ́ aṣọ òkè wà ń bẹ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń wọ bùbá àti ṣòkòtò lásán ṣe bá Ọbásanjọ́ bùbá àti ṣòkòtò lẹ́bọra òwú ló fi ń ṣoge agbádá ti gbé Bọ́lá Tinubu lulẹ̀ bí ẹ̀ẹ̀mẹ́ta nígbà tó ń ṣe campaign ṣọ́tún wá yẹ kí Bọ́lá Tinubu ó tún máa ṣubú lórí ààrẹ odindi ààrẹ is a global disgrace lèyí ẹ wí fún Bọ́lá Tinubu kó máa kíyèsílẹ̀ ẹ wí fún Bọ́lá Tinubu kó máa ṣọ́ra Bọ́lá Tinubu tó ní Buhari lulẹ̀ ó lulẹ̀ ṣé Bọ́lá Tinubu gangan ò wá wó lulẹ̀ lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run ṣé tí Buhari bá wá ríru eléyìí ń kọ́ sọ́mọ Haúsá ò ní sọ̀rọ̀ ẹni tá a fẹ́ lágbo tí ń dárin ẹ mọ̀ pé wọ́n fi ṣẹ̀fẹ̀ kí ló dé Bọ́lá Tinubu sọ́dà kó lórí orílẹ̀-èdè kọ́mọ ṣẹlẹ́yà nígboro àbùkù eléyìí gbogbo Yorùbá ní tilé toko náà ló kàn Bọ́lá Tinubu ojú ń tì wá o ẹ pààrọ̀ aṣọ tó bá lè mú disgrace wá aṣọ tó bá ṣe é gbé ni ẹ máa wọ̀ ẹ dákun Bọ́lá Tinubu ẹ dákun Bọ́lá Tinubu ẹ máa fura ẹ sinmi dídójú ti ni gbogbo ọmọ Yorùbá ojú òní tì wá Haúsá ti jẹ pírẹsidẹ́ǹtì ọmọ Ìgbò ti jẹ pírẹsidẹ́ǹtì wọn ọ̀tàkìtì wọn ò wó lulẹ̀ Ṣàgàrí wa gbádá Ọbásanjọ́ náà wa gbádá lórí oyè kò kọ́ wọn lẹ́sẹ̀ wọn ọ̀tàkìtì bẹ́ẹ̀ bá fẹ́ máa jó bàtà ọ̀tọ̀ nìyẹn kò yẹ kó jójú gbangba President Bọ́lá Tinubu ẹ̀bẹ̀ lábẹ̀yìn wíwọ agbádá kiri kò compulsory Bọ́lá Tinubu o Bọ́lá Tinubu o tó bá jẹ́ àìlera ni ẹ lọ tọ́jú ara yín Bọ́lá Tinubu ẹ lọ tọ́jú ara yín nílùú òyìnbó Bọ́lá Tinubu ẹ jọ̀ọ́ ẹ lọ fún àìlera ara yín o ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ pé wọ́n ti sọ bẹ́ẹ̀ pé kò lè ṣe é bẹ́ẹ̀ bá ń lọ nínú agbádá ẹ máa kíyèsílẹ̀ tí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì sínú àwo kẹ́ ẹ sọ pé Kunle Ologundudu ni èmi ọkọ sọ́jà ọkọ òṣèlú ọ̀kan ṣoṣo ọmọ líle tó dù àbí irúnmọlẹ̀ tí lébìrì kọ̀kọ̀.